òun la kọ́dà o, òun la kọ́dà o, bẹ́ẹ̀ lólu ẹ̀ fèrè, òun la kọ́dà o. Àríkẹ́ mo dé, mo fẹ́ làwùjọ àgọ́, mo fẹ́ délé àwọn bàbá tó bí lọ́mọ. Mo kí gbogbo ọmọ Olówu Òdùrú pátápátá. Ẹ mọ̀ pé ọmọ àlè èèyàn ní onímọ̀lé àwọn bàbá tó bí lọ́mọ. Èmi Àríkẹ́ mo mọ̀lé àwọn bàbá tó bí lọ́mọ. Èmi lọ́mọ Olówu Òdùrú. Ẹ̀yin ọmọ Olówu Òdùrú ṣe mọ̀ ní ìṣọ́bẹ̀rù ni. Àwa lọ́mọ Olówu Òdùrú, ọmọ Ajíbọ́sì, ọmọ Ajífẹ́gbé ṣeré, ọmọ Òtòǹkò Olówu, ọmọ Òwu kì í jà, a kì í náwó, àwí ìlẹ́nu kúrò ń tó Òwu, ọmọ Ajírí, ọmọ Ajírí, ọmọ Ajílàlà ẹ̀ṣọ́, ọmọ Ajíbọ́sì, ọmọ Ajífọjọ́ gbogbo dára bí èsì, ọmọ Arígbáláfowó ni wá, ọmọ Atẹ́nígboyè, ọmọ Afùrọ̀gboyè, àtẹ ọmọ rẹ̀ wá ni wọ́n mú gboyè ní àwọn bàbá tó bí wa lọ́mọ. Àwa lọmọ lọ́rọ̀ ọmọ Olówu Òdùrú, ọmọ aṣọ ológbìmọ̀, ọmọ Òwu lákàtì, ọmọ Òwu gbòǹgbò. Bá a ṣe mọ la ṣe sọ bí bàbá wa ṣe lówó ni wọ́n ṣe ń ṣoge. Àwa lọmọ bá a ní òní màtà, ọ̀la màtà, àrè màtà màlà ní ọjà mẹ́ni màtà Olówu Òdùrú lé bàbá tó bí wa lọ́mọ. Ọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Bàbá ta ní ìbárómi tútù tí ó bá bu mu, bàbá ta ní ìbárómi tútù tí ó bá bu bọ́jú. Ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì, àlárì mọ́lẹ́sẹ̀ tí wọlé ọmọọba nílé aró. Ọmọ wòyíra kò mọ̀bà rẹ̀rúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu. Kò séèyàn tó burẹ́wà nílé àwọn bàbá tó bí wa lọ́mọ. Ewúrẹ́ ló bá burẹ́wà lóhùn ẹbọ ni bàbá wa fi ṣe. Àgùntàn ló burẹ́wà lóhùn ẹbọ ni bàbá wa fi ṣe. Mbọ́dìdì èèyàn bá burẹ́wà lóhùn orò ní gbẹ́rù wọn lọ. Òun ló kọ́kọ́ gbadé ọmọ asùnkún gbadé ni bàbá wa ṣe. Lọ́jọ́ tó mọ Olówu Òdùrú ọmọ lábẹ́rìn já gbọ́mọ rẹ̀ lọ kí bàbá rẹ̀ Ọ̀nìrìṣà. Ọmọ sunkún títí, ọmọ dákẹ́ ọkún ni wọ́n bá gbádé lọ́mọ lórí, lọ́mọ bá dákẹ́ ẹkún. Bí wọ́n ti gbádé òun kúrò lórí ọmọ, ọmọ bá tún bú sẹ́kún. Ní bàbá wa Odùduwà bá pín ní ọkọ ọmọ Olówu Òdùrú mọ́ gbádé lọ lòun fi kọ́kọ́ gbádé. Mo ní bí wọ́n bá wá ń bí pé ta ní pẹ́ ṣàṣetì ẹ̀yìn, ẹ mọ̀ pé ní Àríkẹ́ Chanta ni mo kú kíkẹ́. Àbíkẹ́ kúkú pé mi lórí aago 081 06 78 0426. Àbíkẹ́ kúkú follow mi lórí IG @official Àríkẹ́ Chanta. Ẹ tún lè subscribe sórí YouTube channel mi Àríkẹ́ Chanta. Àbíkẹ́ kúkú like page mi lórí Facebook. Akínbọ̀dé Dayana lè ní ìyá ọmọ Olówu Òdùrú lè ní kú ṣe.